أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله مولانا العظيم. كل شيء فان إلا الله باقي أحد صمد لا يموت أبدا. gbogbo ntẹ dajẹ laye itan ni o di bọdọla lafi ni ko sasele rere sile fa awọn ọmọ. gbogbo ntẹ dakọ nile koto ni o sun bọdọla dakun tọju sare rẹ o torí ó sun bẹ́ẹ̀ lọ́jọ́ kan. wàlá ìnsa alifan fún mọ alifan ní bàdà falábùdà mi ìyá omi tẹ̀sírù ìlàlẹ̀ kọ́búrí. lo ẹgbẹ̀rún ọdún láyé tún lo ẹgbẹ̀rún ọdún méjì sí kó di mẹ́ta. ọjọ́ ọjọ́ kan àjọ kan o tá a fi ń ta àdàsá ayé lọ. àyíwálì ìnsánu mahala sírí aláàdúnìyá bí jẹ́jẹ́ látẹ̀kùn mọ̀gìrúra gírígírí àṣàbí balẹ̀ tẹ̀kùn àṣàbí mọ̀síla. farahami alaja ishaun mukeleso fagbemi ilayi olori agba faji alili ferida osamọ siwa asabi adeyeye ami serile aye okun fun wahala beyan rise yo se wahala laye bí ó sì tún rí ó tún jẹ wàhálà. fàyè sí lọ́hùn kò lè dọ́rùn sinmi torí ọfà ikú kọ̀sẹ́dà tí kò ní bá. bí ikú bá ti ta síbi tí ń lọ dandan ni kò ní ìtàsé gbogbo àyè tá a sára ìlú bàtà fásí àfikọ́ lọ́jọ́ iṣẹ́. bògì ni ẹ olórí àṣàbí èèyàn re àṣàbí nígbà tí ń bẹ láyé torí lọ́jọ́ ìdààmú nítorí tẹ̀yìn ọmọ. àmọ́ ní ọjọ́ jimọ̀ tí kú ti mọ́ lórí kúrò àṣàbí kò sẹ́nìkan tí ó dàbí ìyá ọmọ. ṣe rí ìṣèyá kò dàbí ìyá ọmọ a ṣe bàbá fún ẹ kò lè dàbí bàbá láéláé. níjọ́ tó bá dàrú ìyá ọmọ lálọ́ képe àṣàbí bọ́bá yín gẹ olórí ní ọmọ sáré ka yẹsẹ alùnákàyà ọmọ tahalam yẹsẹ alùnákàyà ọmọ tafakar ìnáyà ọmọ ìṣe àníná ìmí o yẹsẹ alùnákàyà ọmọ tahalam ọmọ àdàmọ ò sì fúra ọmọ àdàmọ ò sì rọra tọra sọ ayé tọwọ yẹn kò ní pẹ̀dé kísà ipò ayé tàdímú àpàdà jùlẹ̀ tọrẹ nìkan ló dìde tí wọ́n fi jòkun bẹ o. ó lè pẹ́ ó lè yá ọ padà kúrò ọmọ àdàmọ ò sì fúra. láfihàn létí pé ogun yẹ mọ́tò tó bá wù ẹ́ ogun pósí
ma gun ye oko to ba we to ba loye oru oru wa rahmatullahi wa barakatuh ni oruko olohun oba joke aye oba sake orun laarin iseju marun aki baba wa mi martaba sirki muslimi oba lu lori ze sewu yen ko ni le اسم والله يعصمك من الناس اكي بابا بابا امام اغبا فون غوغو له كوارا ati gogo agbegbe re adam allah ayata era kon se sey fun baba wa والله يعصمك من الناس بابا امام اغبا ni mo le baba wa janasi awon agbalagba tori asiko lati lorin to se pe mo ti du oyin albaika awon na ni baba امام اغبا lopa baba امام wa ni ilu ijagbo ati gbogbo eyin baba wa oniwase agbani baba wa so wa mu idin balo agbogbo asarudin awon imamu asarudin lati lorin won ni ndaru emi iya wa ti won lole ni won ba aseju die iya wa olori agba iya dada loruko ajiwa nureni ni uk ti o se bemi ti debi loruko gbogbo omo re ti abi ti won je bi papemi ati loruko prince wa ti won bi gbe mi debi ni won ba iseju die atalaro re ni atalari ka kiri ni era kon yo nda iseju marun loruko afa mi al imam sheikh daud al falla abdul majid adam allah hayata a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي صدق الله مولانا العظيم كل شيء فان إلا الله باقي أحد صمد لا يموت أبدا بوبون تدا جلاي إتاني أودي بودولا لا فيني كوسا سيلي rere sile fa won mo gbogbo nteda ko nile ko to ni osun bodola dekun toju sare re o tori osun be lojo kan wala insa alifan thumma alfan ibada فلا بد من يوم تسير الى القبر لو اغبرن ادون لاي تو لغبرن ادون ميجي سي كودي متا اجو اجو كان اجو كان او تا في انت دسا يلو ايو علي انسان مهلا siri ala duniya bi jeje la tekun magiru ra girigiri asabi bali tekun asabi masila farahami ala ja inshaw mukele so fa pe mi ilahi olori agba faji alili feri da osama siwa asabi adeyeye ami serile aye okun fun wahala beyan rise yo se wahala laye bi o si tun ri o tun je wahala faye si lohun ko le dorun se mi tori ofa iku ko se da ti ko ni ba bi iku ba ti ta sibi ti lo dandan ni ko ni ta se gbogbo aye ta sara ilu bata fasi afi ko lo jise
bogini e olori asabi eyan re asabi nigba tin be laye tori lojo damu nitori teyan mo ama ni ojo jimo ti ku ti mo lori kuro asabi ko seni kan ti o dabi ya omo seri inse ya ko dabi ya omo a se baba fun e ko le dabi baba lai lai nijo to ba daru iya omo la lo kepe asabi baba yin ge olori ni omo sarika yesalunaka ya omo ta'allam يسألونك يوم تفكر حين يوم يسيئني نهيمو يسألونك يوم تعلم hey. أما آدم أو سفورا أما آدم أو سرورا ترى سوايي طوانيا كوني بديكي سا ipo aye tadimu a pada jule tore nikan lodide ti wo fi jokun be o o le pe o le ya o pada kuro omo adam o sifu fura la fi ran leti pe ogun ye moto to ba wu e ogun po si ma gun ye oko to ba wu e to ba loye oru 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 dode eni no sare la fi un pe ta ja sun li kuburi kon a se tun sare se ka to wo be losun dakun tun bi to ku se emi re nbe laye o ọmọ adam o si fura aláwù yarahamu ha aláwù yukirimu ha aláwù yabuhasu ha fi asani suwari salamu gbogbo idoko nilu ijagbo lẹgbẹ ọfa tambẹ ni idoko atẹyin tọlọhun fúloye ẹ dákun ẹ wòye sáyé ayé tá a wà yìí àgbákò ni gbèyà rí dunú ní dàjí tínú rẹ dùn tó kéde ijó bàbá wa lọ́fà nígbà tí ó fi tún dìrọ̀lẹ́ ó lè ṣeéṣe kó o dìrònú láfi ní wáyéwáyé kọ wa níwọ̀nba a ṣe bí sọ̀tẹ̀sẹ̀ kàkọ́rẹ́ tí ikú torí pé yóò hùn tẹ dádì mú lọjọ tí kú bá ti dé ló ti pin lọjọ jimọ tí wọn lọlé olórí agbá ti mọ pọ lọjọ ti dé ajá isa sàbí mọmọ ń dáhùn pé yáyá yáyá rábì sọ parí nìyẹn ìgbà wo lọjọ òun tún lè wá tí mo tún lè pàdé ọmọ mi prince lẹ́yìnmọ́nà ọmọ mi ayọ̀bágbèmí dákun mojú tẹ́yìn mi princess rìsì kàtúmí fẹ̀yìntọ́lá mi ògúnlẹ̀yẹmí prince abilẹ̀tí fi ọmọ mi lásùnkànmí fàgbèmí sàn dákun mojú tẹ́yìn mi prince barista kamali dín ní ọmọ mi ọlọ́yìí tán mi ọmọ tí mo bí ọyẹ̀kúnlẹ̀ mi ọmọ mi fàgbèmí ọlọ́yìí tán dákun mojú tẹ́yìn mi prince lukumanu ọmọ mi oyè banji mi ọmọ tí mo bí san fàgbèmí mi ọmọ mi oyè banji fàgbèmí abikẹ́yìn mojú tẹ́yìn mi ọmọ bọlá ọmọ ọmọ mi ọlátòkun bọ ọmọ ọmọ tí mo bí abdullahi kíni ọmọ ọmọ mi dìbò wálé ògúnlẹyẹ òdìgbà kan láti ìfàtọmọ ọmọ mi fọláṣadé mi ọmọ ọmọ tí mo bí kàfáyà tàbí bọlá mi dr rashida fọlákẹ́dẹ́kùn mojú tẹ́yìn mi àmì iná tọ́lá jùmọ̀kẹ́
ọmọ bẹ́ẹ̀ lò ó di ìgbà tán àbíbùláyọ̀ ọmọ ọmọ mi adétoyè ṣe fàgbẹ̀mí mójútó ẹ̀mí rasidá túnmí jùmọ̀kẹ́ azizatu ọmọ ọmọ tí mo bí taofik ọmọ ọmọ mi mọ̀tọ́líbù ó di ìgbà kan khalidi nínú wa marisuku ó di ìgbà kan aisatu mi fàgbẹ̀mí tọ́ìrù mi fàgbẹ̀mí khaira mi fàgbẹ̀mí àìmánu mi fàgbẹ̀mí àfíìsì mi fàgbẹ̀mí ẹ̀mọ̀ kú wa sẹ́yìndé màmá ajìlùkùmánu chibaji rọ́ọ̀bà gbogbo ìlàkí ajásímí àtúnyà ayọ̀ mi ajáyà mẹ́ta bàbá ayọ̀ yìtúndé gbogbo ìyẹn kù léde wọn aṣàbí bàbá ń gbọ̀hún mi ajínú ẹni mà ní dàrọ rẹ ní ìhùkẹ́ wọn ń dàrọ rẹ bàbá kábíyèsí ń dàrọ rẹ gbogbo ẹbí mà ní dàrọ rẹ gbogbo fàgbẹ̀mí ni alìjánà ní nílé ọlọ́run bá wa tẹ èèyàn rẹ bísmìláì kan iná náà kan ló kọ bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà mú gbolẹ̀ kwara àtúgbò gba àwọn àyímọ̀ táyọ̀ gbà mí láti dáko mọ́ bàbá wa gbà nímọ̀lẹ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba náà mo kí wọn ṣàbójúdé o gbogbo ẹ̀yin olóyè gbogbo ẹ̀yin olóko onípo onípo gbogbo ẹ̀yin olóṣèlú àtẹ bísmìláì kan aṣojú gómìnà ajíwá jìdà bàbá wa san adélọ́dún àlì mo kí bísmìláì kan iná náà kan ẹ̀dá kan já balabalẹ̀ gbogbo wọn dá àwọn bàbá wa aláyà tó ń darí ètò kàwúmi ọlọ́mùsà járí pé wọ́n ní ká ké bísmìláì kan iná ansa náà tó farabalẹ̀ ọlọ́mùbá kéya wọn lórí bísmìláì rahman rahim iná ansa náà fi lè dàdúrà kọ́dà wàá máa àdìrọ́ ká máa lè dàdúrà kọ́dà. Fẹ̀yà lẹ́yìntà ni àdìrímọ̀tà ànàmọ́dé. Fẹ̀yà lẹ́yìntà ni àdìrímọ̀tà ànàmọ́dé. Sàlámù ní àlá àlèkùbò rídà rẹ̀ ṣe. Sàlámù àlá àlèkùbò rídà rẹ̀ ṣe. Kàánàmù làmúyájú ní sọ́fìl màjà ló ṣe. Wàlámù ìṣòro mi ń bá ibi máa ń ṣòro bá tán. Wàlámù yàkù lóòó máa bá ìnàrọ̀ ti bẹ̀ wáyà bí ṣe. Wàlámù yàkù lóòó máa bá ìnàrọ̀ ti bẹ̀ wáyà bí ṣe. Lùkùnrin ní múrí ìyá ó máa ṣàyò lámọ̀gẹ́ ìbò hàn. Lùkùnrin ní múrí ìyá ó máa ṣàyò lámọ̀gẹ́ ìbò hàn. Wà kún lù iná bí ìfì ìyá ń dọ̀hún. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله إن الحمد لله حمدا كثيرا طيبا ومبارك الحمد لله الذي خلق الموت والحياة الله نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد adukwe fọlọ́hún. alhamdulillah.
Eje adupe folon le kansi. Alhamdulillah. Eje kapari aya na dile. Alhamdulillahi rabbil alamin. To. Okweta ada folon. Alhamdulillah. Lori eru re tu mu bosal kiyama. Mama wa Aisha. Oh. Aba won dupe fọlọhun. Asiba won ma ti won jade lara won aba won dupe fọlọhun. Alhamdulillah. Awa bi Ọlọrun afọkan so re be. Ko si nta wa se mi loni. Pa waju ko fun pe ki asipe won ni waju Ọlọrun. Ah. Tori eru ki ma se lodo olowo e. Allah. Bien ba nbe lowo ke lowo ba wa salekun ke won. Amen. O ba ku die ka to wola bi ro se po to yi na Olorun mo sa ba moju ku ni lai se won. Amen. Ola ti to bi annabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Mo ki baba chief mo gbogbo le kwara. Sheu. Eh wi be dada o. Sheu. E tun wi be le kan si. Sheu. Wallahu yasimuka la takhaf daraka wa la takhsa. Mo fi ti baba wa imam na. Mo fi ki imam mole. To je ore mi timotimo. Mo wa ki gbogbo awon afan la la. Mo ki awon imams. Mo ki awon alvas mo ki gbogbo awon eni Ọlọrun to nbe ni joko mo ki awon ori ade mo ki awon orun leke mo ki gbogbo eni to do Ọlọrun ma to mo pọ Ọlọrun nbe ori gbogbo ata wa nbi ko la do Ọlọrun ma bayi o se ma se wiri wiri loju wa na ni ti gbogbo wo fi kase nle Allah Abi Ọlọrun mo je a lo lofo Ọlọrun mo je a lo lofo e sami dada Ọlọrun mo je a lo lofo amen Ola ti to bi annabi wa Muhammad sallallahu alaihi wa sallam mo wa ki imam wa ni ilu ijagbo nbi mo fi Imamu wa lofa mo fi ki imamu jagbo mo fi ti jagbo na ki imamu ofa eyin lejo nbe pelu ara yin abi Ọlọrun asitani ti yan tari janu Ọlọrun ni ju sarin yin ilu yi o ni daru ma yin lowo o ilu yi o ni daru ma yin lowo o olori adua mi ni pe e na ja yin kale Amen. Eh ba won sami dada. Amen. Eh ba won sami dada. Amen. La haula wala quwwata illa billahi al-ali al-azim. Baba wa imam agba. Won se fidao fun wa lekan. Beni. Won si ni ka ma wite lawon. Opolopo na ni o wi. Ba. Opolopo ni nte fonu nigba na beni o dan ti o dun elomi ju bo ba denu sare na ni pe ko ni ri fonu re ma Allah e wa daku eh gogo wa la tedi si oro imam ngba ti won so beni a wi nti ani a wi ara ye wi nisin gogo eni to wa fe sira layo no o si mo ko won oja bo Ọlọrun leyin igba na o si mo pe njo kan ni won o pe jo ni itori itohun na bayi bo baba wa ke nta ke yi won o ke fun won na bo ba ku o se rinu ṣugbọn bo baba wa ke wallahi be yan ba po ju bayi Ọlọrun o ni ke nkan kan Allahu akbar bo ti o le o darugo to dide na ro nisin iya a se yin answer now kan uri huwa lahu marun la se marun la ko a wa fi ataya a fi gbeyin e a fi gbeyin e mama wa Aisha ti won bo sal kiyama ba wa ke won o ba wa ge won o eru ta mu lo ke ni o se won o amen mo se won eru ta mu lo je nya o amen bismillah
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي أتامة الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله الزاكيات لله الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. آمين. أجيكي أوانا كاسلا كاريجا كوكوكا كوكوكا النبي محمد صلى الله عليه وسلم oni beyan ba nse la kari jakun lojojumo oni tohun oni tete ku oni tete jakun so njo ti oba ku ko ni ranti ke oni ranti ke o eje aketo ni ka ma pa ni ku loni ami orohun ran wa le ti lola amina fun odun ogbon odun ami ogborun odun kan si amina ogborun meji ami iyen na to la kari ja akun rasulun min anfusikum azizun alayhi ma antum حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب الأرش العظيم. أرى الخالق يا مدير واحدا بعد واحد. أرى الخلق يمضي أرى الخلق يمضي واحدا بعد واحد. ودار. فيا ليتني أدري متى أنا مادي. فيا ليتني أدري متى أنا مادي. مو بواني توري تولون أتي تنبي ومحمد أجو أليبون لالو جفوا ومسلمي بابا يكو يأجدي لبانلو أجي يأجدي واني واجو ولون الله أني لا يتاباتي قدو بانسي في داو فنكا ẹjẹ ki aye o ma dama pe a wa pelu anu olohun ni ijoko aye ojo ta anu olohun o ntori onikaluku nse ti eni bo ba si nda ti e se njo won na ba ku won o se ti won na ni bi to ba wa nipa bayi aba mama wa ti won ku laye aba won dupe fọlọhun alhamdulillah akoko na won le foruko mi si bi waasi alhamdulillah sugbon o le se waasi allah eni ki mu idin ni agba ko se waasi
ki mu idini keji ne wo se ta mu idini won be nbi ni abi rara o olorun lo se be mo toro aforijin lowo baba wa lati lorin mo toro aforijin lowo awon afa nla nla mo toro aforijin lowo gbogbo imamu le kwara ta pejo sibi leyin na mo ki baba ori ade olofa ti lu ofa eh ma pariwo kabiyesi dada kabiyesi o e dakun ilu baba na lawaye e pariwo eni kabiyesi o to olofa e na ja yin kale amen e na ja yin kale amen gbo awon kabiyesi te wa jojo koyi na ni mo toro fun olorun wo wala nabi muhammad sallallahu alaihi wasallam ilu oni daru mayin lowo o amen ilu oni daru mayin lowo o amen wala nabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo n to ku mi oju kasadua lo eni eda kun wa siwo loku ti oran gbogbo wa yi na eh a gbo qurani ni allah aba suma wa afa suma wa afa na ta le suma awon ko imam bilkisti wonwa tugo gun baba ti an joko nbi leni ara awon ko imam bilkisti ni won duro tolohun olohun na si duro ti won nipa bayi imam na malik baba wo imam na malik asare ilu lo re ki njo kan o wa di odo imam na malik eru wa ba imam o di mbere lowo re pe ita zahiran how covidan o wa lati wa kimi ni abasi ko ti to mu mi lo asare ru ni mu ti wa mu o lo mo nki awon asaju re na mo wa ki wo na ni imam na malik o ani bobari be a je pe opportunity nbe fun mi a je pe mo sori ile lara wiwa to wa iwa to wa yi anfani lo je fun mi o anfani ti mo wa fe lo nbe ni pe mo ba tasiko to wa lati wa mu mi iwa sara ilu bo ba tasiko tolorun lo ti to be pe ko pada wa mu mi dakun masalai so fun mi orun ni se wa ran oni se si mi ko ma o le ran oni se bi ba nlo bi ogun odun abo ba nlo bi odun mewa o ti e wa kere patapata odun kan ko ran se si mi ki ma mura ale kin le ba mo nti n o se lo e pariwo olorun jama allahu akbar se bolon se mo lodo yin niyan allahu akbar e wa ka owo mejeje o fi e gbo mi ro pariwo olohun allahu akbar kabira to asare ilu ni pelu ogun olohun won ran nse o ro nse mi ebi wo lo nbe lala afia yi won ran nse ti o ba si ko ba to imam na malik wan lo aye lo olulo olulo o bede o se ma lo lo nanu ti oni ma olulo olulo to mo lo de aye bi tasiko gbe to asare ilu tun wa pada lo o tun wa nbere lowo asare ilu pe bo so o tun wa kimi ni abo wa mu mi kuro oni bimba bimba oni bimba bimba jade nu le re ekun ni oso allah iwo ni mo wa mu imam na mari ko lo o si ka deun ba si soko yi ba si soko yi ebi mo ni oran nse si mi to ba ta si ko ba n to bo asare ni imam na mari oro nse mi o ni n ori oro nse mi rara o ni n ori oloro nse mi boya ko yi o abo olu agidi okan
oronise mi njo oni ti mo wa ki ola koko irun agbon re dudu ni irun ori re dudu ni wa da kun tori olohun ngba ti wa ndi funfun bayi o ti ronse mi baun inna sa'ata atiyatuna kadu fiha inna sa'ata litujza kullu nafsin bima tas'a inna sa'ata atiya inna sa'ata atiyatun e ma je atara wa je ariwo so le eni kokan wa inna sa'ata atiyatun o tori ti wa na pe jo bayi mama wa Aisha nikan ko ni ru eleyi okan inna sa'ata atiyatun asiko ti wa na nbo e je mu re ele akadu fiha mi o lo to bayin inna sa'ata inna sa'ata atiyatun allah inna sa'ata atiyatun nje ti won o di o kale to ni da nkan kan mama inna sa'ata atiyatun asiko nbo inna sa'ata atiyatun abi allahu akbar inna sa'ata atiyatun inna sa'ata atiyatun ariwo ekun so ni eni kokan wa jo ta ba si mo atiyatun yara re won otuntu atiyatun ah yara re won otuntu atiyatun yawo re to je pe my darling my sweet heart kankan le jo nse fun ra yin ah allahu akbar inna sa'ata atiyatun yo won ba te oku re le bayi yawo ni sumo omo atiyatun awon olola la la awon na ni ejo ko won yi e gbianju ke se dada eyin lo ba lo be se dada eyin eyan la la na te wa nbi e se dada gugu aye ti kaliku ba wa ni ko tun se tun aye bi o wa se aye ti won fi npe oloko tun be se eh inna sa'ata atiyatun ojo nbo o ta ni gbo re mo akadu ukhfiya na kunjo ba ku se yen le to bayi nbe akadu ukhfiya eh akadu ukhfiya masha allah latujza kullu nafsin bima tas'a gbogbo ẹni ẹ jẹ múraalẹ fún kú o múraalẹ o múraalẹ o ẹyin baba wa lọba lọba ẹyin labalábẹ yóò fò forí sọgi bẹẹni babalábọ ni njọ baba pàmò ni ọ̀la làá mú ìwọ lòní ni àbọ̀là ni ọ wọn ò mú ọ bẹẹni kan ò rí ọmú àṣàrẹ ìlú ò mú ọ. Inna zita zikirato owo won ba gbolo ti mo fe so fun wa ni famusha takhala ila rabbi sabila gbogbo nkan to ya mi lenu nbi leni ni pe gbogbo awon omo ti mama bi mama gbiyanju won se wahala lori won won si toro alubarika fa awon omo na àwọn ọmọ náà sì dé èèyàn alhamdulillah abẹ ọlọrun má jẹ kí wọn parẹ máyé lára ami ọlọrun má jẹ wọn parẹ máyé lára ami ọlọrun má jẹ wọn parẹ máyé lára ami àwa òbí tá a wà ń bí ká tún fẹ léyìí sẹkọ bọ ọba ṣe fẹ kẹyìn rẹ orí ni o tún ṣe fúnra ara rẹ kàmá tẹ dínú tún dánú wá ká máa tá a máa lù tún jìsà wá ká máa tẹ sara wò tá a sùn ntọ ọba ṣe lọ gbà o gómìnà wa àná ní ilé ọyọ state
o soro kan jo kan gogo awon eyan ni etaku mo le yin eyan e yi feran ododo oro ni e feran ododo awon retirees ti won beere owo won pe awon orowo retirement awon gba o wa pe gogo won jo o wa ba won soro o wa sadeun pe a san owo na inu gogo won si dun won wa njade ninu hall bi o pe so fun won o wa pada pe won pada pe ti e wa na ewa Allah gogo eyin baba te ti dagba yi eyin iya te ti dagba yi ngba te ngba owo osu bo lati jo te ti bere se e to mo ni me ba to mo eyin le mo wa to fun 30,000 40,000 nisin nigba tojo ti lo yi tojo ti na gogo won ni so pe isoku so lo so e wo nti mama wa gbin ile mama to mo e wo ti mama gbin ile e wo bi mama duro to omode agba ti gbogbo won de eyan mo lo lohun to wa gbe mi mama abi olohun mo saba fori de mama na so ana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Baba wa agba ti de ti pe awon loba loba ti de ti pe ayakumullah e ja lo joko gbogbo awon te n di loju won yi te n lo te n bo ran iran yi ko ba mu e je kanu o ka wa nitori ta nabi wa muhammad awon ore anabi ti lo leta sallallahu alaihi wasallam ejo mo ki baba wa agba grand commander fun gbogbo awon alaafa ni Kwara state ja al-bashir wojo lo ja al-bashiru mubashiran bi qudumihi famuli'tumi qawli bashiri surura tallahi tallahi la qana al-bashiru bi mujati ejo lawabu tuha ejo wala pe padu wa tuda ka yasira ko wu awa na ka fagun ko wu wa amojo ko ta joko yi bi ba so olohun o fe koja agbara ati mojuto torani kookan na baba wa to joko yi odidi aye ni won ti aye n gbin kin nibi ti a tobi de baba mi afa mi be ba ti joko n soro bi ba seru agbo yi enikan to lati ran eni se to le ko wa lodo alaji agba ko je ki n le pa iwo now jali bashiru mubashira biqudumi atokunpi gbogbo e te n dari joko e lo joko e ti fun ani microphone e le ba wa sise wa e lo joko silele famoli itumi qawli bashiri surura iru joko yi ka ni gbo wa si baba ti se wa si emi o fi kun ni tori ba yo ba toro eyin te joko ile di o toro olo si mu iwa loni ibi o si dojuru de eyin te lowo bi na le joko yi aya taliban dunia daniyati inna koda e wa gbo won yin ka ma ko won yin lo e sa ja e ja ba yin soro be ba ti fun alalafia a lowo gbogbo ayi to ta koko yi eyi ti ero lati fi daru lewa nibi onisi da aro tutu aye aya taliba dunia daniyati inna fagbemi jeri wo dakun babe ni filari sharaku rada ire yin ni o je ki won yi pada loni okuru fe la won konu aguru Nigeria to ta koko yi a to ta koko ni e joko yi
أيا طالب الدنيا دنياتي إنا شرق الردى وقرارة الإعكدار بيباتي نروس ويقفونه ليه إداكو أنا ما يوم بأنا بيو نصفه دارو متاما أديها كاتي في يومها بابا بابا موكيو أبو كاتي قدام بابا جمعينو بابا عليك تبا لها من داري بابا بابا جانسي واربانا إمام واني لو جاكو إمام وارو كامي إيه فوريك باع واقبا لاقبا Ibamu jagbo opolopo e ma du aye pe mi mo lo de loni elomi ode kan na ni o se ma agboku wo lo wa du wa lo lode o be na kilu yin o ma ga soku lo ma je ni aya dakenu e taliba duniya daniyati inna sharaku rada وقرارة الإعكدار أجل فالبالي ولينا جارة كسينيكم ينفق من يوم يين أوسي تي يين كابلارا يما أرونوني نبي تي قادي كي كاكو لوري ري منتا في كي كاسي لوري ري كابلن با تي قادي ينفق من أمبا يجيني Ati o se pe bi won se po tolo ni ni Ori si ri se yan wa wo luwa e fi giga yin balu yin je e se so fun lu yin pe yi so mo won niru oni ko ka ko mo lo bi se re kulu mori nfi beti amir enu ko kan lo ba nile re bi oni pa yo ni musu tin dari to ba torede musu o pare yo fi ru nla o ti ananu o si leran to moju re kaluku wa da agbara jo lati wa je ko ye yin loni ola pe iso mo banu je e mo je atara wa baba wa siwaju gbogbo le yoruba e do letters baba re nbo akin oloba loba are muslimi gbogbo olówó tó wà níbi lónìí ẹ lọ kọgbọn bẹẹ bá dá kálẹ lu yín tó lè yẹ yín báyìí wọn ò mẹlòmíì nílé tó bá kú ni wọn tó mọ. Mo kí ọba àwọn ọmọ ògo sùn mo kí ọba níbi imam fún gbogbo ilẹ̀ ọ̀sùn lọ́sọ̀gbọ̀ kò sí rẹ́rìn mọ́ mo kí bàbá mi olówó orí mi Islam Majesty. The honor of our land. Baba dada abiyama. Moki ogona baloba to ojo to lo baba ti joko ti pe. Won fun awa na lowo ah to ka ma fun yin lowo. Ta ba ti ti dupe wa lode mo oluwe fe la lenu. Afi ka fun yin lowo yin Grand Commander. Nibi te ba ti wa gbogbo ase la gbe pamọ mo ki baba wa ni ilu Ibadan worldwide se ri tin je gbalagba loni agbalagba to ba je ntan yo da mi si wonu fun rare owa je to lomo kan be were wo lo fun je bi onje ya pa lori ibu re mo loku won lo won ni soro to po nitori awa kayi ma je wa si fun agbalagba to je ntan ti gba ti gba kò sọmọ tí ọba ọdá mi nù fún rẹ lọ́dọ̀ dá mi nù ọ ṣe pọn lórí sọmọ kéékèèké ẹkú àgbà kò ní bàjẹ́ fún yín ọlọ́run sì ní kọ́ tí yín ọ̀rọ̀ mi ò ní oògùn kábíyèsí mo kí bàbá ọlọ́ra ìjágbó mo kí bàbá oníjágbó bàbá náà ti kọ́ òkè báyìí ọlọ́run tí wọ́n sọ láyọ̀. Kọ́ọ̀dù bọ́lẹ̀gà mílẹ̀ ní kíbarí ẹtí ìyá. Bàbá náà dàgbà tó dogbo tó wá di jọ̀kú-jọ̀kú.
nigba ti en ni nkan sele nbe baba lara aye ro si olodun bo tun ti dagba to yin na o tun mo sare yawo gba ti o ba pe 80 kan ati meta ki la pe toko e asalatu fe si olodun ari karamu wi nkan kin gbo aya to yi bada si ma aya pa yi bo asiba ya mani huwa Allah wa ma la yusamma dhalika al isma illa mo ki ara wa injira laniyan baba wa agbalagba te ni so fun wa gbogbo atajo ko nbi loni awa lanu wa si odori emi na ejo bi ba ti ni ejo won di awon kan lowo ni benu na aya hasan al awsafi oki baba ti asiwaju of our land na ya hasan asana baba wo lo gada wa ya muhsina baba wa awa ibrahim amman ana ama bi husna awa so dabora wa ti oje luwo wa ni oho mo ki gbogbo eyin yen lala te je lu yin o wa ni oho olohun ni tuna siri yin wallahu fil ardi huwa allah fi sama baba aswaju ah wallahu ma أهل الثناء وأشياء كبيسي نتي مو واجو وين بي لوني اكو مو سورو كاي باي ويي مو كي ان تي لون في تاكوكو اي باي تي توي فاغبي مي سو بي ان تي مان بينو سي لوني كو ني سو ايو الله كو اغبارا لي لوو اوا داران يي to wu yin le fi ase olo to ni agan odara mu mo o wa koro wa le lowo e wa nsia olo to pe ale rugan ko le ba ti aje e n ba ti aje wa talita zuafu bi asmai fa kullama to ba se kwalo n pe ijoba orun atojo fun yin ni ase agbako die die bi anda titi ke fun alonje le fail ifa a wa ki olorun ti o fail mi orun ti o fail mi ojo ti o fail mi ategun ti o fail mi igboro wa talita zafu bi asmai fa kullama kaka da titi le fail ki la fun olorun to da lele e ma lo bomo o leyin eleyi تقرر منه تبمي ذكر تلت الضعفاء تبمي بابا وايو تبمي سليمان اتوكو يا اتو بيرين نو يين اي ري نتي سو لو يين دا كي سي بو اجو مو با اوري يين بيرين اما يوبا اومو با تو با تو بولاجه تو بي غوغو جو تو با كانران وان ايلو اوني تورو ẹrin jẹ dánwò ẹwọn tẹ gbé wọlú ìjágbó wá ọjà tó lóye bá ta lónìí ní òfin là wọn ta kókì wọn tomi tútù gbogbo olú ọmọdún òyìnbáyìnbá òkú sì lẹ wá ṣe àmọdún ọrọ ajé fún àmì ìyá yín ó gbèpè lẹnu bàbá yín ọlọrun wá ni ẹ máa yàn ẹyin òbí tẹ wà níbi ọrọ nu tó o bá ti dun ọkọ lẹnu ara ọmọ láti gbèsè ọrọ. ويا خالق لكل شيء خلص يا ربا والعرش والسماء اجراكم وخالق ما ايو قال اغبالاي لوني تحت الجميع واعلاه بابا وا تونس اما يروسو بوتين كي لودو مينو وراضيك ما في البر والبحر والهواء وما أحد يرزق فينا إلا
nkan lo ni lari baba se mo le wi olorun fun ni lari bo ti pe mi ni imam to pa kan lo ba ato gbe mo difa gbe mi loju mo folorun be o to pe awon kan ni adajo to lawon adajo wa nibi asoro are diru mi kile o to mo فسبحانه في ذاتي وصفاتي اي لا سي وا نبي تا ما لاغو لوري اجو تا مو كو اي جبي باو با سوكون ايين اولي جن با با ان تورو كولون جايي وو تورو ايين فاتس با كو دارو كني با ري جو ẹyin taye ntan atẹyin tẹ ntan wa ẹyin tẹ ntan wa lẹyin tẹ ti depo tẹ kuro kuro ẹyin taye ntan wa to pa o le wo ni tẹ le poster re obituary ni o tele wa ya kifi kafi ta'dhibul wallah wo get me pa o le wo ni awanta ana post ana post baba suku ni edibo fun baba kan o si wo yin re ori yen afawon yawo re wo yi tako so e je me wa se se o se lo fe ni Nigeria to ba ya e je ori baba wa tun se nakun ah ah bo ti neko loju agbo kile nwa ka ipa wa koju agbo yi ipa wa ka re ni di sasun kile nwa ka mo kayi te jere oma mo kayi to mo jere e gbo mi ye a kan be loju agbo yi ani o jere oma a kan be omo luku ti o jere won se mo le tupale se ara ti omo o jere won eyin le yin te ti lowo te ngun private jet omo yo le ti kaku ko pin kan yin ni ko o le kilo fe ra fun yin baba ntara aloku ebi omo lodun men e ko lo ru enbo ko ba enbo mi ko ba en foso o si tunde ko tunde le si le te ko mo ko da ko so yoruba ere wa da e ma ko jo an ti o jere e fe de ta ko so ti afamu a kulli zati ko e na ti lo ri bi ko mo yin o le ju yin lo mo e ba ri bi ko mo yin o le ju yin lo omo kokan ti ni 20 billion la kanti ko ni sise mo yo kan ma jere yin ni yo kan ma fa tesu ba ni olodun saje o ya olodun saje o ya toro ti ri red alert yin pe ti koja yellow ti koja blue e koja green mo si ki ati ejere omo meteji na lo wa laye mama yin jere omo ko to lo se be ko baba yin na jere omo lowo eyin lowo te ba lomo te ba to omo yin ni o jere yin e le jere omo wa si kan tunu iwo lo ko le 30 million fo mo re ile 40 million so le ro ko 10 million fo lomo to to omo ni o jere e mo ra oku o ti mo ye to won o pin eyin ka je ka te nko le jodi landlord ti o lo wa si baba ni lu badan okunrin na wa ni lari to po bọ́lọ̀ ti kẹ́yìn ẹwọ́ ọkọ̀ tó tò rọ́fà ọkọ̀ ti fẹ́ tò rájà ṣẹ́ báyìí kálukú ò sí rẹ́ǹtì ẹ̀ ó tún kù lágbàlá kábíyèsí ọkùnrin kan bá lọ kí ní ìsọ̀ rẹ̀ ìtàn nípa fún yín kẹ́ lè mọ̀ wọn ara yín lónìí bẹ́ẹ̀ bá ní tẹ́lẹ̀ gbà lára wa tálíkà ẹ lè gba ọlọ́run ò ní mú ọ àní ta lè fún yín o torí ẹ ń wú àánú wọgbọ àwọn yóò lè wúlò ẹ mọ̀ pa wúlò lónìí. wọlé kẹfọ fún afá rẹ lẹyìn bá lọkùnrin bá lọ bá bàbá wa ni wà sí yóò dé sọ olówó báyìí ìtẹ kírun ńláńlá méjì lórí tó wọ lójú ó ní dákun fún mi nítẹ yìí mo fẹ́ pòwe kan lónìí àtàkọ́ dùnmù kọ́bùlà tàná dùnmù tí nǹkan kan ṣáájú kó tó di jọ àbámọ tábàámọ ò ní bámọ gbogbo
ẹni tí o bá ti nkan ṣáájú tí àdánwò bá dé kò sí tí ó yọ ọmọ yóò bá àdánwò lọ ni. قدم لنفسك خيرا وأنت مالك مالك نيبا تو ني كابا لوري اوو ري تي دادا ساجي ولا لنا بو سي وو اولو كو وي ديكاله كي وو يي بادا تو باكو نا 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 اوو ري كو ري اوو ما وا لو مو كالوكو جين تي او جين فاغبيمي ميو قبلي ان تصيبي افاردا ما هو من لي يلا يلا ولا حالك حالك لو باني داكو فو مي نيت بابو لو باني اه ما وارا ري ايت تي مو كاستمايز هي ارا وو لو في جوكو لوري ايت وو هگه هگه كاتاتي لوني اي تي فارا لو owo wa epin fun wa e je padu aye aye suwa aye ma suwa e te lo mo ran si aye ma daju e yin so ro trillion ni bi tane ko ti le re ko 50 naira e da ran jal kiyama e ko ju si bi bi ba se pa ka agba ko awon le to fe te oye to fe se governor to fe se minister to fe se senator keke ko lo mo 50 million igba 50 billion igba te ni yin kini to wa kakiri e ma na yen fi ale e ya gba lo me ri n to tuku lori gba we tun a eni ka ku sinu ebi e fori wa yawo gbo mo nigeria le ngbese to lo ba ne na rojal ki amo mo ta ti bi ona ronu ngbese e wa yawo lo sa ni bo loko eru ni baba oro te ni so nu awa si kuro leyin ba so pe o le fun ni te o wa lo mu owo te wa afa le mi o fowo ite re ngan ni mo fe oloda to ba fe te o wa fun le yo kan o fun le yo kan ni ojo keje to fun ni te lokunrin olohun ba gbo pe awon ma won travel nu oko oju omi ikan bo mi lo yanyan oku danu ko ri omo re mo ama kan ye o to ye un yo wa pada wale gbogbo eyan wa lo pade e won to pade omo olo baba re na wa lo pade e adupe won oku tan yanyan fagbemi won pade omo bayi ite kirun ti baba re bun talika a wa ri lori omo mo fe so tan ma kai e so podo n tobi ta lo so fun pe ore le gbe olowo le bun olowo lowo ko ni lada e n to sojo fun ra yin ni olowo se kan fun ni 10 million o na ti fun ni to ju be lo ri fun talika ni 1 million bi o ba ni to yi ko olu qaddim li nafsika khayran eyo olojore buruko olojore ni wa ta malikum malik min qabli an tusibiha farida e ko ju sibi en se nawo iye gboko wa e tun fun ni umbrella si yo ga lori moto ni e mo ku fun talika e ko ju si mi e ma di kabiyesi loju lakun oni sasiko kiki ma se mo le so tan yin dele Sheikh Suleiman Fagbemi e joko oni le yin lowo mo pe gbogbo resources yin te nle lori ko waste baba yẹn wa bi o ni wọn ọmọ ìmọ̀mù jagbongbọ bó lọ ti rí ìtẹ́ yìí ìtẹ́ mi nìyí ní gbogbo ìlú india yìí ìlú askandari kò sí irú ìtẹ́ yìí ọmọ wa bẹ̀rẹ̀ làbárè ẹ wá máa tẹ̀lé mi nísìn ọmọ nígbà táwa náà ọkọ̀ ojú omi afẹ́ sí eré lomi àti bọ̀dá mi òun gbọ́kọ̀ tiẹ̀ mi náà gbẹ́tẹ̀ mi a sì kérò síbẹ̀.
iji kan ba nro ninu odo bi se npo oriwa nu bi se npo oriwa nu oko jo mi ti boda o ba ri o ba ku danu o ni baba kankan dide ni pelu teyin o wa teyin teyin sori omi ji fa gbe mi gbo tori olohun tori anabi muhammad olohun ni joso fo okunrin tori olohun tori anabi mo ke fa gbe mi ra won na mo ma se ah ah mo ma kilo den to ba mi lopolo ti ma ti doju wa si emi mo yan pupo tori pe n wa pa se aba n le ji se olohun mo won yin fi mo le bi ji se olohun o je bolo ma ti ran ni jamo da mi lohun olori tele awon ti wa rin ori agbalagba afa kan talika kan lo fun ni teyi o baba re ni allahu akbar emi mo ni teyi aso ore ti mo se aso mo mi mo se fun mba ma kin ko mejeji fun tin ba fun ni mejeji egbon re oni ku so da ba na ma o ni mo da ma o ba falapa a wa lo bi ti baba na ma ka guru tu si eyin olowo e ma je a ma wa le yin ma gogo gba e ma wa talika le lo bu ni nkan baba ti ma fa tesu ba ni bi leyin asiri nko si rora paaki oko fi nkan gun lowo ewo ni ka ma wa le yin gbogbo te ko senu gate won yi alugba ni won lu a e to wa lo ra aja ti oloko aja ti ngbo ti se mo mi pe aja no va ko se mo mi ke nje o e lo na yin o se de bi o ba se de jama eyin ti e je yoruba e wa lo gba ko bokowo ka ba wa yin wa ali na he na aga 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 tefi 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 kilo te gba yoruba ta le pe boda re na oga re na wa emi na buru ya re te lo pe ni ti o pe de wa tori be fe sajo fun ale ni kabiyesi baba le wa sokun pe wo omo mi to ba se pe ite mejeji mo ko kale boda re oni ku e ma tori pa le sanjo fun yin e ni ju ara ko tin ta le fun talika ko ni talika le fun yin amo jo ti soro ba de ilo n te ba mu talika ni o la yin o gbogbo yin leyin loru ohun o si pa yin anu olohun te n se ni e ma da anu yin duro talika si ni ndibo kabiyesi mo fe so microphone kale aduniya aye te wa mo ya yi e je lo mo bil bala'i mahfufa bil bala'i adanwo lo kunu e o bi en tin ba yin soro yi mo la danwo tin mi tin manage o ko wa se to le na wa bi ti o la danwo ba ti po to yi ami nlogun wakati o eyi ti aro ko lo ton o lo da nkan je ni o e wa na wa nibi eni ti o ba ladan o tin se ohun si baba mi elekeji o wa bil fana'i mawsufa aw ma'rufa aye esi tani jokan o pelu ogun to wa nu esi ni o tan o iroyin aye le ngbo yi ah wa lu amukhtalifa isesi aye o papo o iye le ma rerin losan ko ma jera mole lale o korukalu ko lo di eru e kale dene ko ni bo se wa ko ma bebe lo olo le break e lojiji o la tadumu ahwaluha isesi aye o si na be lo gbere wa hiya bain ahli adwan bintin ti dakenu tori mo lodu e abeje ndake ba aye wa yi ni o
ẹyin tó yí kà lónìí ẹsẹ ayé eré ọlọ́run mọ̀mọ́ ẹni tó tún yí kà lọ́la o torí lánàá ẹyin náà lóko kánà tó lè bùn á ní bílíọ̀n níbi lónìí bàbá rẹ kó tọ ẹni ẹlẹ́ni ló tọ ó jèrè ọwọ́ ọlọ́wọ́ ni n ò rí tọ́ àwọn fi ṣèlékọ̀ ó lọ sàárù àkọọ́lẹ̀ wa gbé kọlùkọlùkù yín ó rántí àná nígbàtí ẹ lóko o òní lẹ lóko ẹ mẹni tí ó tún dé èèyàn lọ́la o pàtàkì jùlọ òkúrò house like that ẹran tí tí máa wọlé ọlá o àti tí máa túntọ̀ dànù gbogbo tí ń bẹ́ rí fọmọ wa lónìí à ń bẹ ní o tó bá di ọ̀la wọn kà ọmọ rẹ ní kò o báyìí bá lẹ́yìn làgbà kò dénú ayé òní ni wọ́n ń wò ọmọ yín la tó bá di ọ̀la ẹ̀gún tẹ̀ fẹsẹ̀ gún ẹsẹ̀ ọmọ yín ni wọ́n ti yọ̀yọ́ kẹyà ṣe dáadáa torí ẹ ṣe dáadáa ara ń ní àwọn èèyàn ẹ sì ń tàn wá ẹ ń tàn wá ẹ ti mọ bí ẹ ń lọ àwọn tá a náà fẹ́ pa ara wa yìí kíní tó tẹ́ndì káàkiri àwọn méjì tí a fẹ́ kángbò àwọn apàdé ní airport tó ń bára wọn ṣàwádà àti ikọ̀ jágàbà jí a máa tàn wọ́n àwọn wẹ́rẹ́ àwọn ń kíra wọn bàbá láwọn tẹ́yìn torí wọn lọ kún àdá tẹ́yìn lọ sọ ogun bákàrẹ̀ àsákì ìbọn àwọn ń kíra wọn pé òṣèlú ló yà wá kọ́mpínì wa papọ̀ èló la jẹ lọ́dún ni náà tó gbogbo oníṣẹ́ tí wọ́n dálẹ̀ tí wọ́n fọmọ́ fúnra wọn wọn ò lè fọmọ́ fúnra wa wọn ṣe bàbá ìyàwó ṣe bàbá ọkọ o èyí sì ń jà ẹ̀ ń tàwọn ọmọra yín lẹ́kàn lọ́nà oko ẹ̀ ń para yín torí ẹ̀ táyé wọn ti dá ìdí èyí kọlùkọlù kò mọ ibi tí ń lọ ìrìnà fẹ́gbẹ̀mí ẹ kú ọmọ ṣe fúnlù ìjágó ẹ rí bó ṣe yẹ yín lónìí ọmọ ọlá tó tún ọlá ṣe gbogbo ọ̀ràn ọmọ ọlá tó wà bí tẹ̀ ń bọ̀ ọlá jẹ́ kò lè yí kẹgun yín láì ègún ti bá yín gbogbo ọmọ ọlá tí bá ń bọ̀ ọlá jẹ́ ó bá ti bàbá rẹ tó lọ jẹ́ ó bá tẹni tí ń bọ̀ jẹ́ ìlú ìjágó bóòlù ọ̀ràn fágbèmí rí sí ẹ dámi ló wọn ò dáa kábíyèsí ẹ máa mú lọ́fà káwà ọmọ ọlọ́fà mo ti káwà ẹ máa mú ọlọ́fà mo mú fágbèmí lọ́fà ẹ ṣe kíni ẹ ṣe kíni ó dá fágbèmí lu òṣogbo ẹ gbà tó bá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ní tó da ìyẹn máa jẹ́mi eré ogun ni o ẹ lọ fa tẹ̀sùbà ẹ gbà ọlọ́fà ti ṣèyẹ fún fágbèmí ẹ gbà ọlọ́run nípa fágbèmí o àṣàlátú ọlọ́nàbí ìkàrí torí àsìkò àwọn tí ò lẹ́sìn kan máa kìrìsà sí wa wọ́n fi lè haya ti bà pa. ẹ̀rọ ti ń ta abẹ́ ti pọ̀ níbí. máa fi lè haya ti fubutu. mo kẹ́yìn amòfin o torí yín péjú ti a lọ ẹ̀ nísìsẹ́ o. nàbó ní ibò táwọn ha ti máa. mo kẹ́yìn ọlọ́rọ̀ ẹ̀ nípa ọrùn o. tàkàríbù tìríkàlìbù yútu. bàbá mi àgbà kábíyèsí ọlọ́fà wo rọ́bàrọ́bà bàbá kíní kan bẹ tí wọn bẹ mí èmi ò ti jẹ mọ ṣùgbọn mo fẹ jẹ ẹ jẹ fágbèmí ó gbọ ẹ wo programu yìí wọn sọrọ mọṣáláṣí àti itẹ n tó sì ka àwa jù.